slap, slap. Sat, tic tac, down man. Pẹ̀lú ọkàn lágbára, gbogbo ohun tí a bá ń ṣe, tí a bá ń ṣe.
awon ko ba de mole boya pelu oro enu bo je ba ra si we ni iwa kan ni ba to ni ma ti ju so pe iwo ni ko le ra fo iji olohun to ba se be kan le ti ku fi ka e mo be ti ku fi ka e mo be ko sa fo iji fun e kuran 66 sura tu tarim lori ke jo lo wa ya yu ale bi no amuru tubu o ilala e tauba tauba ta na suwa musulumi o dodo e ti ba lo so do lohun o ni ti patapata o Eri okan aje oda lore wa lai eri okan aje seyun seyun wa lai eri okan aje alabo si eda o eri okan aje adun mo to nse eri okan aje wa adajo eke o eri okan aje to n gbe bi falare eri okan aje to n gbare fele bi eri okan aje seyun seyun doctor eri okan aje olopa to n gbe gun je eri okan aje Eri okan aje gbogbo ti a ba nse gbogbo ti a ba nse omokunu adamo eje ta ma se o pelu paya oba nla lati ma gbagbe o lati ma gbagbe o pelu okan lagbara. Tori ikẹrin laso esi kẹtiri Francis Jerry Mayo ori ikẹta ẹsẹ kẹta alaka wipe ṣaṣẹ wẹṣẹ rẹ pe jẹ wọn pe wọn ti ṣe sọluwa ọlọrun ati pe o o ti tun ọna rẹ ka labẹ iri tutu fun awọn alejo labẹ dudu gbogbo o wa ni ṣugbọn ṣa ẹyin ko